Ijẹ́ Olúwa, ó dà wá, Olúwa, bá fẹ́fẹ́ ṣe ń fẹ́, Ijẹ́ Olúwa, tó bá rí bẹ́ẹ̀ ìwọ ló dà mí, mi ò gbàgbé. Ọlọ́run Ọlọ́run jọ̀wọ́ takùn ọgbẹ́ ilé mi, Olúwa àìlá, àìlá, mo ṣe tọ́lọ́run. Wàdárati báyìí nà ní àkìwá, ṣẹ̀rìbúnà bíbí símìlá. Àìlá, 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 mo ṣe tọ́lọ́run. Àìlá, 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 اللهم صل وسلم وسلم على سيدنا محمد على سيدنا محمد صلاة صلاة تعظم بها إلي العبادة تعظم بلا إله عبادة ولحسنا ولحسنا وتنكي بها قلبي من جميل ظلماتي قلبي من جميل ظلماتي وترامني بها في الحياة وفي لمماتي يا رب العالمين صلى الله عليه وسلم صلى الله عليه وسلم شاذي ني يا واسين جوايا وانتي ما ملوك ولا تكونون ita ba ti ma yin gbogbo anabi ta awa se bayi si abu ba sallallahu alaihi wasallam like you are pleased with what you are doing like you are waving to us sallallahu alaihi wasallam ayo ba anabi ti me lo dara sallallahu alaihi wasallam ayo gbogbo wa ka so pe allahumma salli ala sayidina muhammadin salat arido warido أصحابه رضاها اللهم آمين الله أكبر gbogbo ẹgbẹ́ gbàgbọ́ ọlọ́run lọ́ba tó lágbára tó jọ gbogbo ẹrù ọlọ́run akpẹ́rù aláwọ̀ akpẹ́rù gbogbo ẹni bá gbà pé kò sí nǹkan mi lẹ́yìn ọlọ́run kò sọ pé aláwọ̀ akpẹ́rù kẹ́míra akí ọlọ́run ẹ̀yẹ kí yá jòkulẹ̀ òní gẹ́gẹ́ bí àwọn ìmọ̀ràn ti sọ ọ̀rọ̀ òní pọ̀ àdúrà ni a máa ṣe àmọ́ kò sí bí ọ̀rọ̀ ṣe ní pọ̀ tó àwọn kankan ń bẹ tó bá ti wà lára kó tó dé ni yóò máa sọ ẹni yẹn wò tó já sí pé kódà bó bá lóun ò ní sọ kíní wọn ò ní gbà àyàfi kò sọ ó ní ààyè tí wa ní ààyè lónìí iṣẹ́ tí ọlọ́run gbé wa ò ní pé ká júwe fún aráyé irú ènìyàn tí anabi muhammad sallallahu alaihi wasallam èèyàn lè gbìyànjú nbọ ó fẹ́ ṣe ààrẹ torí àwọn tí wọ́n tẹ̀lé ètò yìí ni ó tọ́ èèyàn lè gbìyànjú kó sin ọlọ́run kó mọ̀ mọ̀ ọlọ́run èèyàn lè pẹ́ nínú ilé ọlọ́run kó mọ̀ mọ̀ ẹni tí ń jẹ́ ọlọ́run fúnra rẹ̀
iru eniyan ti won ba nso pe ijo ti e nigbagbo yo lo nigbagbo awon ni ma so pe nta ba de nse ta da eni ohun mo kini ye at any time yen le lose interest in pa tori e lo lo fi wo pe mo fe ke da mi mo wa ni ti ohun na mo pe to n ba ran sa ni wa agba ti e ana mo ko mo sallallahu alaihi wasallam annabi yele mo wa fi sallallahu alaihi wasallam albarika re be lo fun gbo awa ti a wa ni ori joko le ni wi pe o gbo olorun lo da annabi salesa sallallahu alaihi wasallam ko se se si se ko se wahala amo gbo olorun Olorun mo ile Muhammad ko fi esa siwaju aye. Gbogbo aye ti a ba wa ati awon omo wa asiwaju ni won ma je nbe. Amen. Ola Olorun sisi anan Muhammad sallallahu alaihi wasallam. Esa ko sallallahu alaihi wasallam le kan sallallahu alaihi wasallam. Dari ti mo ki Olorun wa tan nabi tan sallallahu alaihi wasallam. Imam wa ni gbogbo agbalaye ti fi mam gbogbo jamali lapapo worldwide baba wa molana asheikh abdullah ibadi akimodi sheu an olorun ko ma ba won ni ti won amen imam jamali ni nottingham ni ayin al imam ablaki Olorun waju asilade Olorun da ko ba sale ko albarika fun Allahu amin Ola bibi ale ni waju Olorun Allahu alaihi wasallam Ti ba sadua fun yin gbagbo temi ni pe wallahi mo ti so ni mi ni wa nsi amile kan ki sadua ko Olorun ma fi arin si jaba yen ha laarin awon jama kan ni gbogbo ba tin ba tin wa yin ti mo wa last mo ko fun mi ni rodo no igba ti mo dile o tun mo si pe tin ba tun ma pada si nigeria nisin a tun gbo rodo no abun me ti o gbo rodo no wa olo ti o je wa ti ni na amen iba mo yo da yin e joko mo yo da yin mo fi o ko olo be yin e je ma wo yin lori joko wa yi chari ma sa adua fun yin mo ti so yin adua ayo da igba yo wa wola pe ma se fun yin ojo tori ti mo fe gba lowo yin yo gba temi na amen ama ninu temi so fun awon eyan ni aye nisin o ni pe ife annabi muhammad sallallahu alaihi wasallam awon kan wa to ja sin pe o bo si ona yin awon kan wa to ja sin pe o bo si po to ba wu e o le se to ba de wu e o le ma se bọ nínú omi tí mùsùlùmí ti láàkì láyé lónìí nínú fi ànábì ẹ bá wọn fẹ soríire aláti ayé àtàkìyàmọ tó bá jẹ mùsùlùmí ó gbọdọ gbé ìfẹ ànábì sínú ọkàn ní tó bá nífẹ̀ẹ́ ni wà á appreciate no matter how good is a thing when you don't love it you will not appreciate it gbogbo ayé máa pé ha lágbájá báyìí tábàrí tí wọn máa ṣe báyìí sẹni yẹn tẹ bá ń pariwo pé ẹ lágbájá rẹ orí báyìí orí báyìí lọdọ ẹni tí o ní fẹràn án kí náà wọn ń pariwo lára rẹ kí náà wọn rí lára rẹ bọ ẹ jẹ ká bí ẹni tó nífẹẹ léèrè wò tí wọn bá wò bọ tó ń tẹlé jìnnì orí rẹ ṣe wá ṣe gẹdẹgẹdẹ bí agẹdẹ báyìí a lọ rí tóun orí tóun láìkì lára rẹ ẹ gbogbo abẹ́bí kí ni mo ọmọbìnrin wo ló ń tẹ̀lé kiri tí ò ní lága ètò ó máa ń sọ̀rọ̀ sáré sọ̀rọ̀ tó máa ń pariwo káàkiri yẹn a ní ìnáwó ẹ tí mo fẹ́ràn jù lára rẹ̀ gẹ́gẹ́ ní ọ̀rọ̀ tí wọ́n ní ìsọ̀ tí kò yọ ọ́ ánẹ̀nẹ́ ọlọ́run dá ilé ayé kò dá nítorí ara rẹ̀ torí kò sí tọ́lọ̀ fẹ́ mú nílé ayé ó ti ẹ̀ kéré jù ju ká ní kí lọ́lọ́run fẹ́ mú mẹ́lọ ẹ̀yin náà sì mọ̀ bó kéré
Mais il y a pas de nous plaindre. Nous avons pas de avec 3000 fils. On vous a l'air. On dit qu'on a l'air. On s'en a l'air. On s'en a l'air. Toi, il y a plein de ma voix. Ni bito voix. Il y a un homme qui a l'air. Il y a aussi l'air. Il y a aucun bouni. Oh, tu vois, ok. Aussi tu m'as dit ça, ma tu m'as dit. Ha, on a oublié ma tobi. Oh, ah, oui, ça oh, Lili, quelqu'un, son lit, ma tobi, c'est Lili, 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 oh, Lili, quelqu'un, il t'a oublié, ok, l'autre, tu m'as oublié ça. Now, ni ba ti wo ba le bumbi to ga to ba yen lo to wa ri ni kankan mo laye wa yi ma ji wo ba to ja si pe o ti de mail e yo kan ninu 100 mail ni to lo mo ba wa ki lo lo pe so ko so lu saye to wa saye to ohun ni e wo geographically won so pe ani awon 9 solar systems ti awon ni ke npe ni alkawadi musalya ti won gba pe awon kini yi won gba energy latara orun they are 9 in number but le dan pa won dubia so pa won ti tun discover bi beji kun o ti je lemun bayi but nigba ta se geography won ko awon kan fun wa won pe won ni mapuri lenos Mars, Jupiter, Pluto, au sein de l'homme. Et il y a session. Et il y a une kilomètre. Salam, il y a un salam. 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 Il on y est arrivé. On peut y aller. Chéri, on peut y aller. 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 On peut y in ka ton fun won ni energy o gba won gas ti o mu ori aye duro yen tan breathing ati tan breathing so lati be lo tin wa ijo tolorun ba pa na nbe bi gba ti yen pa lara ori bayi whatever to ba live lori surface of the earth abi kan ninu awon ti wo ka yen e ri pe gbogbo won lo ti da kele kan na nina ma se so ti mo wa ka yi ke se pe ile wa ko si number 3 nina won to tobi o de nbe nu won bi mo jo gbadu si riya yi to ni osupa meji yi to ni osupa meta ama ile ti wa yi o ni ju osupa eyo kan lo ni ori le awon ti mo wi yen olodun da awon e da sibe lori sirisi se wa ri bi ohun se wa ni falaku ti wa yi to la awon besan ye olodun na sun ni iru orun mi orun o kin se yo kan imi tu wa mo bi to na tun ni awon systems mi ti won follow ohun na olodun lo mo ye orun orun iye orun to wa ni olodun gba ni alamu e yo kan tori e ni jo tolorun fe kira re ko so pe olorun oba agbalaye eyin to ba nke o ta ba tu fatia fun yin pe o dupe fun olorun oba agbalaye won tu wa mo won tu dele ni ale alamu lede larubawa o ni agbalaye kan the world oh eh mo ba tabi kinu sallallahu alaihi wasallam gbogbo wa lajo ke fatia o ye ja mu ibere fatia mo so fun yin ni pe singular wo
word kan o ni je alam to ba ti wa di plural o ma je alamuna bodo awon ni ke awon keke wa ma ko lu kan ti o ti o ja nkan kan ku be te wa yi nkan kan pada nbe nkan kan yen lo ja lu bi ti alamina wa alamuna ni je aman gba ti robbu a robbi ti si waju re on lo ja wa o to wa nbe o fi si ya wa ni alamina now ni jo to lo wa fe kira re nu fatia se be ye ki yen lo yi kira re eyi ma ni olorun o baba agba nla yi olorun ni o ni o so baba nla yi oba awon agba nla yi allah akbar abe bismillahir rahmanir rahim be na fatia gbogbo to ba je ba je to bismillah isi aya to ke be ko pe ara mo mistake ti muslimi ma se ni ta ba ke fatia ta ba ni aya meje ni to wa si yo bismillah ko me mefa loku elo bi wa lo fe ki o wa ni se bismillah abi yo ke fatia ko ni le bismillah aya n pe nu aya re ko pe ni bismillahir rahmanir rahim esele ni Bismillahir Rahmanir Rahim. Kasa ko beni. Alhamdulillahi Rabbil Alamin. Meji. Odi belu. Odi meji. Ar-Rahmanir Rahim. Odi belu. Maliki, Abi Maliki, kusi to gonu meji ti oda. Maliki Yawmid Din. Odi meri. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Odimaru. Ihdinas sirata al-mustaqim. Odimefa. Sirata alladhina an'amta 'alayhim. Kuti pari. Ghayril maghdubi 'alayhim waladdallin. Meje gbe o pe o ma si wo ti wa de bo so to wa bo le yi ko lati wa si bayi nga to de bi sirata alladhina an'amta 'alayhim to ba so di aya yen pa so lo lo ti pa di ro o ti pa di ro mi aya yen o ti pe mi mo fe fa yo mbe bi pe owo bere olorun so pe alhamdu bi pe opa ni fun olorun oba oba awon agbala aye olo ye ki o fina wa bere pe why tolo ma fi spirit aye ni oba awon agbala aye ituma awon agbala aye ni pe nibi ti o run control ye gbogbo awon agbala aye to wa nbe aye rawo kankan lolorun gba si irawo agbala aye kan ole wa ibe ye awon to wa lori mapuri olorun le mi lo ba won awon to wa lori venus oluwa mi ni emi ni mo seto won awon to wa lori ati olorun ni odo mi ni won sin gbajije olorun ni gbogbo bi ti won wa yen ebi olorun o sin be koda awon malaika bi o sin be allah to tun ma sin be ibi olorun wa gaju bi to wa ni ibi olorun wa o gaju bi ti o fi ba ati ra wa le na o ja sin pe ibi ti yan ba wa to ni fine to se everything to ni nbe ko ni nkan ka se lori ile eleyi tori pe gbogbo to le mo wa lori ile yen o wa ninu afin re ninu afin olohun nkan eyo kan ti eyan le so pe ohun se fọlọhun sinu re o ma wa dun pe ah tori olohun ni die lo je ko da mi ibada ni o wa fe so fun eleyi pe Ọlọrun kan da e ko sira ni ko si ko si tori ko si run to fe mi si Ọlọrun ta mo kan o si ju be lo ninu afin re Ọmọ ti ya re ba nbo to nje mu daada nile ti won ba gberu omo be lo ta to ba ri ta ba gbo nje le o ma mo loju yi ti e ma fe mi pa mi ara daada ni o di dogo atewa ni aye kan ni o ma wa mo bi Ẹlùgbọ́n ní ibi kí ni. Alá sẹ́d
The fact that I created you on the surface of the heart, I want you to worship me, but not me particularly. I want you to worship yourself. In the sense that, see, I'm a lion, see, long. I just say, oh, no, Nicky, get over here. Not a say, Allah, I'm going to tell you, solo, you know, my death, oh, long, to be. Much of it, we all long to be. Oh, what, oh, for an hour, I'm to be. Oh, no, my yard, you know, Quran to do what you hear. If you tell me, you can't get any, but I'm a lack of law. Ah, Samuel, Kaliki. Told you, I can't get out. Ah, who to be to. Yes. Hey, I have been told. All because I want you to be noticed. If not, to my ability, I allow me. I want to move that side. Me, one more thing, you know, one distraction. So one alive, they have been doing it thousands of years ago. To my ability, what has my same? La what in law? What in law? He just goes down when he's going to get a little bit of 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 e kan mo pe gugu igba nle nje ye temporary ni okan yin o ni bale abi je ba wa so ile pa but te ba le ma se nkan ni be ye baye ti o de ni keke se pelu awon to wa lori ile mo pe olohun se me wa laafin re ti o ni keke to se pelu awon to wa ni ile bo en to gbe wa wa o nta mu wa o nta fe ri ta fi pataki ile ju gugu awon so last ti mo so yen lo and the Castle Sunni and then Muhammad. Sallallahu alayhi wa sallam. Kwasi was a back kind of Kuala. What is your year lenny? We pay only Mark and Tao to our life in it. No body and Tanuli Mark on your loma. Kuawi. Also, what we pay to Bab and don't know long again. Granny is on Allah. Oluwa ni ya ayu alladhina amanu taqullaha wabtaghu ilayhi alwasila. Allah said, O you believers, taqullaha, fear Allah. Wabtaghu ilayhi alwasila. Be ba si fe ri emi Olorun. E wa ona. E wa kankan ke fi se akaso bile. Quran ni o. Nga to Olorun na ko Olorun da wa ki lo ni ka mo wa nkan kan to ma connect wa pelu mu Quran yo Olorun ti mo pe a fin ohun gbogbo ba ni mo busy eni to toro owo wa nbe eni to toro omo wa nbe eni to toro owe wa nbe eni to toro alaafia wa nbe amo to ba fe lanfani ati don le mi Olorun ni kia kia le kan na si won da elo si won fi awon kan le sori joko olorun ni esuma nabi sallallahu alaihi wasallam ninu ifi an nabi yen kan o la won won ka ti ba sori bi eyan ni o
Amọmọ mo ba won dasa eyan oju eyan lo eyan je eyan lo oni posta ko da laye da wa eyan je eyan lo ni waju Olorun na eyan ju eyan lo o le mo so pe Muhammad sallallahu alaihi wasallam se be eyan lebi na be ni eyan ni amọ eyan ko Olorun kan fi imale re sinu foto awon eniyan ni to ba fe ki un to ni Allah wa gwa to nki lo to nko lo na ko to jade ninu yen o gboro jodu anabi o ni assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh alayna wa ala ibadillah ti gboro lo nki ki lo de to tun ara ti omo mo ka nbe abi omo gbo omo ka lo nda ko yen Qui l'a dit au tournant si on va là pour me? Avant on va voir là pour Kalinja Muhammad. Qui l'a dit au tournant si on va là pour Kembe? Je vais me voir moi là pour Kalinja Muhammad. Alors il y a le walaye, il va faire le walaye. T'as ma belle Kimi. Si moi, va dans le port ici, on couche la sang. Awon kan wa soriri ninu fe ni ni sallallahu alaihi wasallam ko bere pe ko fe mu amọ agan bi mo pe be eyan ba fe awon sallallahu alaihi wasallam o mo si bule ko re le fun sallallahu alaihi wasallam o mo ni ka lo ba ni jo bi sallallahu alaihi wasallam e ba ni kinu bi ni sallallahu alaihi wasallam o ni ya rasulullah inu ko ni se ro oni inni aqumu al-layla man dilu man yafila o ambelo anabi be sallallahu alaihi wasallam iseju melo ni ki ma lu ki ma fi tora adua fun yin anabi ni yi to ba sallallahu alaihi wasallam oni yi to ba si ro olorun anabi ni be sallallahu alaihi wasallam oni logo olorun ti ma be lo firiya lori na fila mi lori wọn la wa nbẹ a fi tọrọ fún anabi wákàtí méjì tó kù a fi ṣe náà máa dẹ tọrọ fúnra mi anabi tó da bẹ anabi ló da àmọ tó wá tó jùlọ ẹ lọ ó tó da fúnra ẹ ẹgẹsì kò ní ó da fún mi o anabi tó bá tó bẹ ẹ lọ ó tó da fúnra ẹ ó bá tó lọ ó bá tó dé ó lànà ní òkè àjálákà nísfà tó bá bẹ lọ tírí a. Máa lo 1.5 hours fún ẹ̀ mẹ́rin. Káfẹ́ 1.5 hours bèrè fún ẹ̀ mi. Anábì ní ìyí tó tún mú ẹ náà wá tún dà. Àmọ́ báyìí ń zí dídà. Tó o bá tún jẹ́ kó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, fàáwù àṣàyọ́rọ̀ lákà, ó tún dà fún ẹ̀. Ó ní tó bá rí bẹ́ẹ̀. Máa lo 2 hours fún ẹ̀ mẹ́rin. Ní ìdí bèrè kẹ̀kẹ́ fún àdúgbò. Máa fi wákàtí kan máa fi sí lọ́wọ́. Arábì ní ìrìn sódà. Àmọ́ tó bá tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó tó dà fún rẹ̀. Ó tún wá wò pé ṣé pé mo tún lè rí nǹkan gbà níwájú Ọlọ́run ju yíwọ́ sọ rẹ̀ lọ. Ó bá ní ìzẹ̀ ájá lulẹ́kẹ̀ lẹ́lẹ́gbọ́lá. Arábì ní tó bá rí bẹ́ẹ̀. Ọkùnrin ẹni gbogbo ti máa fẹ́ fi ṣe lóru yẹn. Mi ní tọrọ owó, mi ní tọrọ ọmọ. Mi ní tọrọ àláfíà, mi ní tọrọ fúyàmí, mi ní tọrọ fún bàbá mi, mi ní sọ kankan. Ní tí màmá wí ni pé aláwọ̀ máa sọ lè ra lá. Sẹ́yìn iná Muhammad, wàá rí wàsàbí, wàsàbí mọ́ tẹ̀sí ní wọ́n. Nígbà tó sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ànábì ní Israel. Ẹ̀yìn wà ní ìgbìyànjú. Ànábì ní Israel. Tó o bá lè ṣe báyẹn. Adébí ni túkì fà hàn mọ́. Kí n tó fẹ́ bèè lọ́dọ̀ ọlọ́run tó lóògbèrè mọ́ yẹn ọlọ́run máa tèkì ẹ̀ rẹ̀. Wáyé yìí fàrù dáàmú. Ẹsẹ̀ tó tún wá ṣe ọlọ́run tó ní wa ó tún wá torí ẹ̀ ló wá forí jẹ. Kí n tí wọ ò lè takú láyà kó kalẹ̀kùn rí ọlọ́run kó ní ọlọ́run mú lé mi lọ́wọ́ tí wọ́n ò lé ọ padà pé ta ń bá ba rẹ ní àyè. Anábì ni tó bá fi orúkọ tòbí sílẹ̀. Ọlọ́run ó sì wo ìtò àgbáríkà tí ń bẹ lára àti tèmi yóò lè ṣí ilẹ̀kùn náà yóò fi lé ẹ lọ.
nigba ta nabi wa laye sallallahu alaihi wasallam ke gbe asiwaju olohun awon eyan ma se apale won a si ma ba fara won eni alebi ba wole re wa wole abi jodun ma wa na la mo aya laki gbo asiwaju o be ta kan ma da mu pe yoju siwa ni ni ko ma to ojule kaki ni gbogbo gba awon eyan baje bo ti ni wo ni yi to yo de ni eyan wa ju won ara mi o jade amale ko kan eni anabi ba se si wonu yara re mo fa mi bere to to en to to anabi to ta ni mi mo aya re o ti omu igba aya iya re do mu alima lo to anabi obirin yen talaka talaku tapatapata ni nani ni asalaruba wa ni pe won mo pe daruba gba pe inu oko ibe ni ogbon wa so omo ti mo ba bi filimudu ni sinu igbo lọ́pọ̀ ọmọ wa lọ wá nani kan wá nínú igbó igbe kó wá bá wọn fún ní ọmú bí bẹ́ẹ̀ kọ́ yóò mọ̀ sí ọmọ ọmọ pọ̀ tí ni ẹ̀yìn ògbó anábì jẹ́ òní aṣá wọn nìyẹn so nígbà tí ìyá anábì náà bí anábì kalẹ̀ ìyá náà wà wọ pé amúfẹ́ gbọ́mọ yìí yóò gbọ́n kẹrí arọ́lẹ́gbà kí ọmọ tọ́lọ́hún bá bùn mi jẹ́ ó gbọ́n ọmọ tọ́lọ́hún bá bùn mi jẹ́ ó gbọ́n torí kò sí dókítà kan tó máa gbọ́ owó ọmọ tọ́lọ́hún bá bùn mi jẹ́ ó gbọ́n. gbogbo gbogbo kan wọn yẹn wọn lè fi ọwọ ọwọ ra àwọn ọmọ tó wá gbọ àgbàgbọ ni o ọlọ́mọ mo wà nínú rẹ òun gẹ́gẹ́ olóògbére ara rẹ so òbí tó bá ti bí irú rẹ náà mo mọ́kàn fún mẹ́rin bó lo 40 years inú wa fún yàrá bàbá rẹ̀ ló tún mọ báyà rẹ̀ yàrá gbé wọn tètè bó ń jẹ wá. aláwọ̀ ni àbí ọmọ títí ń lọ 40 lọ tó wá sùn sínú sùn sínú nínú yàrá bàbá rẹ̀ táwọn ọmọ ọmọ àwọn àbúrò rẹ̀ táwọn amúrì mú tuntun wọn á tẹ́jì jálẹ̀ tó wá dìde tí wọ́n lù wọn tẹ́jì rẹ̀ pé tẹ́lẹ̀ tiẹ̀ lọ́wọ́ ẹyọ̀gbọ́n náà ní kí ni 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 mo bẹ lọ lé ní gbogbo àwọn eléyìí tó wà nílẹ yìí olúwa kò ṣe wọn ní ọlọrun olúwa kò ṣe wọn lágbọn torí ẹ ni wọn fi lágbàwá bẹrù àgọ tó wọn fẹ bí ọmọ tó yàdìdì ní bó ti wó ma ní fi máa wò pé ẹni tá a bá fẹ bí tàbí kó ní làkà yẹn wọn àlọ wá nání kan nínú igbó kó wa tọ ní tó jẹ ká níbi dọdọ àlímà bọ àlímà nígbà yẹn àwọn nání yẹn náà àwọn máa ń fi ṣiṣẹ́ ni àwọn olówó nínú gbó tó ń bá ti wá bímọ lásìkò tí torí wọ́n gbà pé fresh fresh things ló wọn máa ń jẹ ẹ̀yìn wà lẹ́yìn atẹ́kùn wọn ń gbà náà ẹ máa wo kò tí ti sáyẹ́nsì ń gbà yẹn o atẹ́kùn wọn nínú gbó ní kò ní wà contaminated bí tàwọn tí wọ́n fi kẹ́míkà sí ń gbòòrò. So as a result of that, ó gbà pé gbogbo àwọn nǹkan tó bá ń jẹ yẹn á jẹ́ kí ọmọ yẹn kó ẹ̀kú wọn ní làákàyè. Wọ́n wá pe gbogbo wọn wá nígbà tó ń gbà nẹ́bi. Gbà tí wọ́n wá tó ń gbọ́ pẹ́tọ̀ á ti bímọ kan. Wọ́n bá yẹ ti bímọ ogun wọn ni wọ́n á rọ́ọ̀ṣì ẹ̀. Àwọn náà mọ̀ wọ́n lóyún, àwọn máa ń bímọ bí nǹkan mìíràn. Wọ́n bá ti lóyún tó bá ti ń di pé ó ń tásìkò tí ó fẹ́ bímọ ni ó ti mọ lọ apply fún àwọn ẹlòmíì tó lóyún gbòòrò pé tẹ́lá ti bímọ ẹgbẹ́ wa ẹ̀mí náà ti fẹ́ sọ̀kalẹ̀ yóò máa tọ́ àwọn ọmọ méjèèjì pa bí mi bá dẹ̀ rí ọmọ mẹ́ta ń tọ́ papọ̀ náà owó náà fi ń gbà
amọ to wa ti di bayan omo obirin pe ta lo ni ta ni baba omo yen won ba ya bi tori mo se obirin na de wa o bi won se wa bi mo ti wa gbo mo mi le ke lo mi mo ba mi to so baba omo ni won ma ta ko bo si so pe ti oko ba ti so iyawo re o si baba ma bi anabi anabi ori la ba baba baba re tin ja bi mo to ni awon na wa wo pe e je ki un ki se ojuse omo mi ko da se ko ba si laye mo grandpa omo grandpa la nabi baba re gba pe ti baba re ba wa laye ko le e gba gba ki ya re to omo ma te ki e ani abi ma ka o ni jini ja mo mo lu sallallahu alaihi wasallam o ba ila ni ama bo tani o to ti mo wa ti de da ni baba re ti ku ta lo ba wa san wo grandpa ni ah mi o le ku omo grandpa e yu wa ni sallallahu alaihi wasallam so ba wa grandpa ti lo wo san mo grandpa ti lo wo san mo wa ku le mi wa de lo be mi fi kini ka be mi e bi o ba gbogbo won ba ko ale ni ka ni Tata ti hu mini ali sadi fatatu kodi kola siha li fakiri arudo ahu en tan gbe ari mo sadi ahu na wa jade nyona olusi original o in to jo solusi ni pe oko re ta osi na ta so pe to si ba ta ojule meje kai fakiru ne àwọn ọmọ yẹn wọn si àgbà wọn sàyé wa ìlú ìjú ọbí ń bínú pé ìyàwó rẹ ń lura àwọ rẹ wọn lọrí pé nìyí pé bá wọn àbílẹ̀ wọn tí ó sì bá ń ta ẹ̀yìn méjèèjì ọ ọmọ àgbàpọ̀ tí ó sì àwọn ọmọ. bí àwọn rẹ bá lòlà àwọn rẹ ta ní bọ lò. ní ọjọ́ ìṣẹ́ òjá ni ìyàwó rẹ ti rẹ. àníkọ́ máa lógún mi tọ́jú mi fún tọ́jú ilé. tí àwọn yẹn bá wúlò fún ẹyìn wà náà lè kéde ní bẹ tí òsì bá ta ìdílé méjì papọ̀ wàhálà máa dé irú èyàn tí àníbọ̀ jẹ́ jọ ẹ̀yìn òsì yàn láàrẹ̀ débi pé ọkọ̀ ilé rẹ̀ ti báyìí pẹ́pẹ́ ẹ̀wọ̀ wáífàì òsì ló wà níwájú ilé wọn lẹ́yìn bá gbàgbé tí ò sí nẹ́tíwọ̀kì ńbẹ ẹyìn wà níwájú ilé wọn sálà sọ pé àwọn oṣù káwọn ọjọ pé ní ìyàn bá bọ lọwọ ọjọ kò sí lè ta yẹn bẹẹni oṣù lọwọ tó o ti gbọ ọrọ ẹni wọn bá níbi kíni wọn. aláàlẹ wa sálàm. aláàmúdàgà ẹ̀dánú. aláàmúdàgà ẹ̀dánú. oṣù lọgọdọ oṣù pẹlẹbẹ. aláàmúdàgà ẹ̀dánú. ọlọ èmi máa ń sọ fọlọ èmi ò fẹ oṣù láyé lè mi torí kíní yẹ kó ó sáré sọ yẹn lọta ọlọrun wàá tún dọta àwọn èèyàn. oṣù òdà ìbámu bọ bẹẹni olùsùnmọlà olùsùnmọ aláníyàn ayọsùnmọ sọ pé èèyàn gúni. bẹẹni olùsùnmọ aláníyàn ayọsùnmọ pé èèyàn gúni. àníyàn rẹ ò wúlò. ẹ ní ló mẹfà níyàn rẹ. inú rẹ lẹ́la àníyàn rẹ mọ̀ gbé. wọ́n máa ní adájọ́ òsì ẹ̀ wúlò rárá. kéde ń sẹ́gbẹ́ kò wúlò. màá fi fáìlà. oṣù ló sọ di ẹni tí ò wúlò. ẹlòmíì dọ̀tà àyà àti bàbá rẹ̀. ìlàgbàjà olùsí mọ́lájọba ti ń tán wọ́ ọ sí ọ sí sáánú wa. yóò máa lọ sọ fún bọ̀rọ̀ yàrá dẹ́. àwọn mọ́ ní ògbọ̀n nǹkan ti ń sè. ogun tó àwọn tí ń bẹ̀rẹ̀ sí ọlọ́kùnrin wa yọ ọkùnrin rẹ̀. irú oṣù yẹn ló ń ta àyíwá. wọ́n ní kọ́dí àwọn adájọ́ ṣiṣẹ́ náà ni wọ́n kọ́ ọ́ tí wọ́n kí n bá a ṣe torí òṣì tó ń ta. òṣì tiẹ̀ yàtọ̀. òun ló wáá dé ló wá ní bó sì ṣe tó yìí náà ẹjẹ́ kóun tiẹ̀ tó ń gbà á. wọ́n ní ta ni ó sanwó ẹ̀ wọ́n ní grandpa ni. pẹ̀lú òṣì tó ti rómi fún ọmọ lọ́yẹ̀ báyìí. bóun bá ti ẹ̀ wá gba bẹ́ẹ̀ náà tọ ọ̀rọ̀ òun sànú òun. ó bá gbà lọ́wọ́ grandpa lẹ́ẹ̀kan náà ayé rẹ̀ sì yí padà. eléyìí tá à ń sọ ìdámẹ́rà kan
ọmọ tó bá jó lórí ilé yóò mọ̀ láti kékeré ni láti rẹ̀ ni ọmọ tó bí jí nǹkan dáadáa ń ṣẹlẹ̀ ó yẹ kú wọn náà mójútó ru ọmọ yẹn gbẹgbẹ eléyìí ó dàbí pé ọlọ́run mọ̀ mí nìkan yìí ló rẹ̀ jẹ́ tó wọnú ogun straight tètè mójútó ó ní ìdí àdúrà láti kékeré ó ní ìdí àdúrà nìyẹn olúwa kò sí mistake nínú ọ̀rọ̀ náà èyí tí mò ń sọ yìí fún yín ó jẹ pé mo fi ń pa àjábì ilé kó tó di àjábì rárá nígbà tó wà nínú ẹsẹ báyìí ọmọ yẹn dé ọdọ àyè máa gbèsè ayé ẹ rẹ yìí padà rẹ kalẹ. tó bá di pé wọn ní ọyàn rẹ ti bẹ tẹlẹ nígbà tí o jẹ jẹ mo ní o ti rómi ọyàn. báwo ni báwo ayé máa ń fa ìsìn fún mo ní ti rí. ọkọ rẹ ní ewúrẹ kan ìyá tó ń jẹ wọn rẹ ń jẹ ewúrẹ yẹn ọlọ́run sì yí méjèèjì padà ayé mo wá pé ìmọ̀ mọ́ mi tó mi ti ń débi ọyàn mi oúnjẹ lọ́wọ́ wa mú. àbúrò sùfúyà lára àwọn tó gbà tí ń tọ́nà nìyẹn kó wàá mú láàrin àsìkò tó pọ̀ ẹni tí ayé kọ sí tí wọ́n rápá ayé rẹ ti bàjẹ́ pọ́ndé gbogbo ìlú mọ́kàdẹ́ni tó ń fi tiẹ̀ tọ́ wọ́n sọ pẹ̀lú ọlọ́wọ́ kàṣẹ ọlọ́wọ́ náà lónìí gbogbo ẹni táyé ti ń fa tán ti ń bá dá àpẹ ẹ̀yà akọ ilé ìtì kò sí lẹ́bù wa mọ́ olúwa jẹ́ kí wọ́n padà mọ́ ọkọ lẹ́tà wa pé dákúta nígbà gbogbo ẹ jọlọ bá ti kọ táwọn ayé ti sọ pé ọrọ rẹ ò ní jẹ nǹkan kan mọ wọn ní kọrọ ló sì máa jí dìde báyìí. ẹ lò gbọ́ abẹ́bí kí lòlóró ọlọ́run wa lè wọ sára. mo pàṣẹ pẹ̀lú àtẹlẹwọ àbí agbára tó jí ayé àlìmà padà tó padà tó sọ nìyẹn gbogbo àtẹlẹwọ tó ti kú tó wà nígbà yìí tó tẹ sọlọ gbogbo ọwọ́ tí ò rí tó fẹ́ lónìí tó wá tẹ̀ sí ọlọ́run agbára ayérayé tí olúwa mi ẹlẹ́dàá mi tó fi yí ayé àlìmọ̀ padà tí gbogbo àwọn tí wọ́n kọ́ lẹ́ẹ̀kan ní kò ní sórí rẹ̀ yẹn tán padà wá ń sọ pé jọ àlìmọ̀ wá ṣàánú wa olúwa kò yí tiẹ̀ náà. aláhùnmá àmì. lẹ́yìn ìgbà yẹn ọ̀rọ̀ àgbẹ̀fọ́ ànẹ́bì òun ló wá tó ànẹ́bì di ọmọ ọdún mẹ́rin nítorí ó gbé ànẹ́bí padà sọ́dọ̀ ìyá rẹ̀ kọjá pé léèrè ní ìṣẹ̀lẹ̀ ni ànẹ́bí àti ọmọ tó ní éèdì méjì ẹ̀tẹ́jọ́ ń tọ́ wọ́n jọ rìn lọ sí sàlẹ̀ ní ẹ bá sáré wá nulẹ̀ ló bá ní ọmọ orí ìyá orí wàhálà ṣiṣẹ́lẹ̀ orí kí ló dé olúwa ètò ọdún lẹ́yìn olúmọ̀rí àwọn ọkùnrin méjì gan ó ní wọ́n dá ànẹ́bí dùbúlẹ̀ wọ́n dẹ̀ mú ọbẹ̀ wọ́n dẹ̀ yọ àyà wọ́n dẹ̀ la àyà rẹ̀ nífẹ̀ẹ́ lójú ọmọ yẹn ó ní wọ́n dẹ̀ yọ ìkẹ́kẹ́ jáde nínú ọkàn rẹ̀ ọwọ́ abomi sí ẹ̀rú wá bá àwọn tó wà wọ́n pẹ̀lú muhammad olóṣèlú ọ̀hún olúwa sàgbé ẹjọ́ ẹ máa bọ̀ wàhálà ti ń ṣẹlẹ̀ ní ẹ̀kúlé nígbà táwọn àkọ́kọ́ ẹ máa jáde tí wọ́n dé ẹ̀jọ̀ tọ́ wọ́n bá ànábì tó sunlẹ̀ wọ́n bá ẹ̀jẹ̀ lára rẹ̀ wọ́n wá ń pè muhammad ànábì wà lájú kí ló sí ọ ànábì ni mo rá wọn ọkùnrin méjì kí náà ṣe ó ní wọ́n dá wọn dùdúlẹ̀ wọ́n kò lè kú. The first operation ara anabi won ti se. The first operation ni orile aye ara anabi ni won ti carry your house. Allahu Akbar. Mas bi o jada. Lórí ìwé dédé báyìí, wọ́n sì là. Ìyẹn lára ẹni lọ pé ọkàn rẹ̀ yọ̀rọ̀ ni kí wọ́n fọ̀ níjọ́ náà. Torí aburú àwọn èèyàn níbi tó wà nù. Èèyàn burú gan, kò dẹ̀ sí ti ń jẹ́ èèyàn ọkàn yẹn. Èèyàn tí ó rí tó dáa tí ó sọ pé kò dáa níṣẹ́ nísàlẹ̀ sàlẹ̀ ọkàn rẹ̀ ó sì mọ̀ pé ó dáa àmọ́ kò àní kò dáa níṣẹ́ tí ó sì dúró lórí rẹ̀ pé kò dáa ní tó tún máa wá dúró fáwọn èèyàn pé àní kíní yẹn ò dáa ní meanwhile ó dáàbò kò ní dírẹ́sì lára rẹ̀ ó sì fẹ́ pàjẹ́. bẹẹni bí ẹnìkan tó ń pè wọn ló wá pé ó ní amíṣẹ́nà yín ní nọtí àwọn èèyàn wàhálẹ̀ ń pọ̀ pẹ̀lú gbogbo sádàkà tí ń ṣe káàkiri wàhálẹ̀ tí ẹ pọ̀ ṣé ká nínú yẹn pọ̀ wọn lọ́wọ́ sọ pé ó ṣe yọra rẹ kúrò lórí facebook míṣẹ́nà ó wá ní owó lè yọra àwọn ọ̀rẹ́ rẹ ní ohun kú òun bẹ̀ má rí nǹkan tó ṣe wọn lọ́wọ́ ní ẹ ká má kúrọ́ programu yẹn dà àsọ́pọ̀ kó dáa ọkàn fẹ́ bàjẹ́ gbogbo èèyàn náà ló wá nínú jákujàkú bá ọlọ́kàn díẹ̀díẹ̀díẹ̀díẹ̀ ìrún rẹ bẹ́ni ọmọ kí jí ó fọ́ nù pọ̀ bá ti tún wọn ọmọ rẹ̀ kúrò
oro ti o ye ko binu si o ma binu si e ti o ye ko mulota wa mulota tori gbogbo awon asiko yen okan re ma ma dudu ni iwo na fi kitchen to lo loju won o gboro ma tun se yo doti awon yo de won lu onu le re won ma le mu ni bi a oni doti le leyi ko siru to le ko siru ti mu mo bi okan re se ri ni kitchen re ni you have to take care of it. Allah know the essential of the cleanness of your heart. That is why he operated Prophet Muhammad sallallahu alaihi wasallam when he was very much young. Twice when he was there for him. Was for him. Now, in today's day, if you are possible, go on. Bolonse wa ke anabi to. Anything we lost in time. Mo loro re yi pada nitori pe o ni fi agbebi o si sanu re nigba ta mebi o ti da agbebi sallallahu alaihi wasallam wa imagine eni ti agbebi ti wa di agbebi to wa lo mu ni fe re to si sanu re se ti e wa le baje sallallahu alaihi wasallam o le baje lai lai agbebi wa jade ni lo yen sallallahu alaihi wasallam wa lo si le arabe ara ko ni na fa de be inu to un ba du pe o se olohun akini sallallahu alaihi wasallam ayun gba nbi sallallahu alaihi wasallam o ti olohun ba mi lalejo kini mo le se bayi lo ba pe yawo le pe yawo bismillah wa da no fa nbi ati gba won to ko wa sallallahu alaihi wasallam o si lo ko le meji inu awon mo re lo ba pe kan mo awon mo yen o ya lo mo ewure ta won ni yen lo mo ka won sare pa ka won se ki awon yin se ka nbi ati gba won so wa sallallahu alaihi wasallam on va mo ese wure dani ni baba ba sare pa iwure o sun o wi o gbe fun yawo wa dana lo o lo joko ta nbi ni ara kan sallallahu alaihi wasallam ikan na mo e ba so pe iti ni na ta master oni wa oni le kan dadi mu eran ye o wa eran o sun le bayi oni je ke mi sun le dadi mu obe o se bayi Iba yen agbon ta nbi ni sallallahu alaihi wasallam ade bi so pe odon de jomode ade bi ni were die die ni omode lo ma se nkan ti to e pe yo to na ba para ara ni bayi o da awon boda wa kan ti awon foto kan to tun wa re ni pe ah ah abe ni ti mo de ni ba yen de ni o lo ba ni mo du Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar Ashhadu an la ilaha illa Allah Ashhadu an la ilaha illa Allah Ashhadu anna Muhammadar Rasulullah Ashhadu anna Muhammadar Rasulullah Hayya 'alas salaam Hayya 'alas salaam Hayya lil falah Hayya lil falah Allahu akbar Allahu akbar La ilaha illallah Vamos a
وسلم وبارك على سيدنا محمد في الأولين وصلي وسلم على سيدنا محمد في الآخرين وصلي وسلم على سيدنا محمد في الملائكة الأيامين اللهم آمين. نعم إيه ما بام مو أمو وباني كاني وما سولي كاني بما وما دون مه مه إيه يوم مو أوكي كاسو يوم يكاتو فو إيه تي يوم تي بيزي تو تي دانا لو تي بابا تي جو كوبي لامو تان جو وانولي mo se ki aburo e mole ni e ba fi obe si lorun a fi wo o ba ki ya ga lo kan notice pe mi o gbohun awon omode yi ni ateken nigba ti alagba fi obe si to hun lorun to to ku tan tori ko tu ku tan eruba o na na ba fu a fi wo ko be sinu koko ni kanga bora omo yi wa iya wa wa kakiri ori nigba ti o ya ori ya bumi ni to kusi o wa gba da kan o ba ni bi to wa o si wonu lo ni ya oko wa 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 la bi oko ni ti ni bai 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 bi se le o to n ba ni to n ba ni omo yi wa ni oko yi wa ni da to bai ko ri bai o mo n to se le o ti sele niyen mo fọrọ mu biye wọn jẹ kí n tó sele yìí kó ba èmi jẹ máa wọn irú opportunity táwọn nípa náà bí wálé àwọn lé mi káwọn ọmọ lu ìsìn bó la owó kúmọ wà lọ páàkì wọn kó wọn sínú kìsìn nìyẹn táwọn àná bí bá gbọ́ gbóròǹkà bá yẹn sẹlẹ̀ oúnjẹ tó kúkú sí ọ̀hún gan wọn à lè jẹ ẹ. O si be salabi lale jo. Eh lo gba ni. Allahu akbar. Aso ti Olorun mo pe nkan ti se won. O wa gbo jele. Ati bi wa so pe awon mo mi ni won se ile kada. A jo wa jeun. Pe won wa yin ni da onje ile afi ki ajoje. Ya afon ya o ya ti won ti o ya ti le da nun ti ese mo. Obi o le mo mara. Obi o le mo mara ti. No. O ba han pe àti ẹ̀ àwọn ọmọ táwà náà ni àdé ni ọmọ mi táwà ó sì wá lè tó wà àdé ni wá ní kí ló kọ òun ẹ̀ wọ́n á sọ pé mi àdé ni pé wọ́n ká wá jẹun ni bàbá bá ń pè rọ lágbájá àdé ni sẹ́ni ṣùkọ́ wà ní tó níbi tí àwọn ọmọ tó kó owó kó wọ́n síbẹ̀ àwọn ẹ̀ bá pé náà wọ́n sì kú lọ. Eyo lese ta nabi ko sori buru sallallahu alaihi wasallam o le ri bakan ko du olohun kan ma wo pe ba o ki wa ni tin si eyin no olohun oba o le ko le si o da so yin bo gan ma si postcode mu eh ta to wa si olohun wo ma wa da wa nera olu awa ma wa fẹ kowo fun yan wa fun wa kakato ẹjọ o credit account ti se n wa debit ẹ no he will never do that the only thing is that o le tasiko yẹn ko fẹ mi igbagbọ rẹ o ko da o anabi ni ọlọrun ṣàánú ìwà àti mọlẹbi rẹ torí ikú táwọn ọmọ yẹn ku àwọn méjì yẹn wọn yẹn destiny àdínkù ni láti rẹ àmọ kú méjì ló wà. Al-ajal al-qarib ati al-ajal al-musamma lọ́dọ̀ àwọn oníke wọ́n gbà pé gbogbo ẹni tó kú àwa ikú rẹ̀ sọ́nà méjì ajal méjì ní ọlọ́run ń pa wọn àmọ́ lọ́run fi kú kan sọ́wọ́ àwọn kan lọ́wọ́ if there is not a good tí wọ́n bá sáfù pàtàkì fún ẹ tó bá gbà bẹ̀ lọ ọlọ́run náà nìyẹn tó bá ní ọlọ́run wọn pa mí ọlọ́run wọn pa ilé ọ̀hún pa wọn. Àbá ìwọ lọ gbàgbọ́ jẹ sí ẹrù wà lẹ́nu. Àmọ́ tó o bá fo ìyẹn tí ikú yẹn ò bá ti pẹ́ ajálù mùsàmá original lọ́dọ̀ ọ̀tọ̀ ọlọ́run wa dúró de gbogbo èèyàn ọ̀tá ni jù sí ni tó wáyé nígbà tí gbogbo wọ́n dìjì tó bá kọ sí ẹ̀nàmù wọn náà fún ara rẹ lọ́wọ́ mi pé ẹ̀dá kan já máa lọ. Anabi ni àwọn ọmọ yẹn wọn àbí kú ọmọ làwọn méjèèjì kádàrá tí wọn yẹn nìyẹn àmọ àlùbáríkà wíwá táwọn wáyé ikú yẹn ni ọlọrun kò yẹ lára wọn látara ìfẹ tí ẹ ní òbí wọn tẹ ní
si awon tan bi anan sallallahu alaihi wasallam so wa ma ko kan mo ba yen o lu 100 100 years ga to allah obi won o so ri ri abi o se o se anabi ni ba wa le ni iku o pa won mo yen e go awon kon ni saba bi iku ye bawo ba wa ki yin le ni to sele si won yen date ijo yen na la won yen o ba ku amọ ko si to wa di bible won but awon wa olodun wa fi fi awon ti nbe le kan eyan obi re o fi da awon mo yen allah olodun ba le se be yen to ni fi anabi fa won ti ki wa balaba to ni bukata olodun wa ni to di anabi gbo bukata e te wo ke ke fi olodun bi be olodun nisin o man da wa ka pe mo mo na ni o anabi na ni o eni abola fun ta salesa muhammad na ni ba baba allahumma salli wa sallim ala sayyidina muhammad sallallahu alaihi wasallam salatan tu abiyya ila ya ibadata wa li asaliati وَسُنَا كِيدِي آقَلِ مِي مِنْ جَمِيْءِ الظُّلُمَاتِ وَتَلَى أَمُنِي بِيَا فِي الْآيَاتِ وَفِي الْمَمَاتِ يَا رَبَّ الْعَالَمِينَ اللهم صل وسلم على سيدنا محمد صلاة تؤبب بها إلي العبادة وَالْحَسَنَاتِ وَتُنَكِّي بِهَا قَلْبِي مِنْ جَمِيعِ الظُّلُمَاتِ وَكَرَامُنِي بِهَا فِي الْحَيَاةِ وَفِي الْمَمَاتِ يَا رَبَّ الْعَالَمِينَ يَا رَبِّ بِالْمُصْطَفَى النَّبِي مُحَمَّدٍ بَلِّغِ مَا قَصَدْنَا وجبريل لنا مهما دعيا واسع الكرم يا ربي اجل لنا من امرنا رشدا وبنتم بنو بنو جو لو اكو تشي وجعلني معون هذا كان يوم لنا مددا ولا تجلنا الى تدبير انفسنا وَلِعَبُدُ يَجَزُهَانِ إِسْلَاهِ مَا فَسَدَ أَنْتَ لِعَلِيمُ وَقَلِ وَجَاتُ يَا مَنِي إِلَى رَجَائِكَ قَلِ بَاسَ إِلَى وَيَدَ وَلَا تَرُدَنَا يَا رَبِّ كَالِبَتَاً وَبَارُ جُدِكَ يَرِوِيكُلْ لَكْمَنْ وَرَدَى وَبَارُ جُدِكَ يَرِوِيكُلْ لَكْمَنْ وَرَدَى بَلِ رَجَعِ فَوَابُنِ أَنْتَ تَعْلَمُهُ فَجِعَ الْفَوَابِ دَوَامَ سِسِرِنِي أَبَدَى كُيَبِ مَوْلُوَهُ وَاتُمِي سِلَكْ Onda Olua wa gba mi kale o sa ti ma wi gbo wo lenikan to le tu mi si re o si ti ma wi pe won lenikan ti o gba mi kale o wa laun takun wa ni ko le digi ko le digi wa ni ko le disu ko le disu wa lantapu wa ni ko le deja ko le deran amada ba fi do mo eniyan titi aye raye ko le bo ma do duti mi o ba gbo laye ma se rabi laye
Ma mumi fa ma abate ni je ota ele lo ke o Il y a un peu de temps.